Dr. Fọ́dínù nílùú o. Àbísọ̀ ọ̀rọ̀ ẹ̀rùn. Ẹ̀rọ àti dada fún wọn o. Àmín. Wọ́n sì kankan dáàsà nínú àwẹ̀ ọdún yìí. Àkọ́kọ́ wọ́n ka tafsiri wọn lórí Suratu Nur. Wọ́n á parí inú àtẹ̀dásí inú Suratu Nur. A máa kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ tí mọ́ wù wọn níta tàbí jẹ́nú àánú yí wọ́n ní òsì Bẹ́ẹ̀ sí pọ̀ tó yìí. Kò sí náà wà lẹ́bí Ọlọ́run. Tẹ́bí. Náà sí ń bí ẹjọ́ àpò ẹjọ́ àwọn náà tẹ́sẹ̀ bí náà. Nínú kanu jama fún alárìsílẹ̀ ọ̀dà ẹlòmí ọ̀nàwọ́ ẹlòmí ọ̀nàwọ́ máa ní ọ̀nàwọ́ ẹbí ṣe náà lẹ́gbẹ́ wọ́n ní ẹ̀mẹ̀kẹ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n tó fẹ́ fún ta ẹgbọ́n tó lọ tààlẹ̀ gbogbo tí ń bẹ́ẹ̀lẹ̀ ìlú àjà pàṣípọ̀ tó àrínúà àfáànúà lọ́tọ̀ wá bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ máa kẹ́kọ̀ọ́ ẹgbẹ́dẹ́ fún ònúà lọ́tọ̀ wá nítorí ẹgbẹ̀rún tí ẹni èèyàn sì jẹ́ Ismailu tẹ́jẹ́ Isiaku tẹ́jẹ́ Yakuba tẹ́jẹ́ Ibrahim Sulaimana tẹ́jẹ́ Sulaimana tẹ́jẹ́ Dáúdà Isa ẹ̀jẹ́ Musa ẹ̀jẹ́ Ibrahim ẹ̀jẹ́ Muhammad ẹ̀jẹ́ Amadu kí inú àfi ṣe ìjọba àti ọ̀dọ́ ẹni ó jíṣẹ́ ní 50 years ọmọ Ànábì Ádámù torí pé dọ́tọ̀ wá ní láti ọdún eléyìí bí ọdún tí ń bọ̀ ẹ bá bí ma tó sọ nínú gbogbo ẹni tí wá ní ẹgbẹ́ ẹ pé àwọn olùsìn ọmọ náà bó bá náwọn ní 1 million fún sí ọmọ káwọn náà kí ló dé kí inú àbúṣe yìí abẹ́lọ́pàá ìrọ̀lá Dr. Fadil nínú wo Al-Imam Abíọ́lá ọlọ́mọdé owó láìláà wọ́n lọ́dọ̀ wọ́n fẹ́ yùn ó fi ṣe dáadáa wọ́n ní tọ́ ilé kí àwọn àti tí àtóúnjẹ àti gbáàtàwó ọjọ́ ọ̀bẹ́ kí wọ́n fẹ́ mọ̀kọ̀rọ̀rọ̀ tùtírà tí wọ́n máa lò ọ̀bẹ́ kìí máa sọ wọ́n mẹ́ta lásìkò dáwà yìí àtọ̀rọ̀mọ̀kúnmọ̀ ọba dọ́kítọ̀ lálẹ̀ fún dọ́kítọ̀ wa mọ́kànlá ilẹ̀ wọ́n ní wọ́pọ̀ kí wọ́n lè mọ̀ pé ẹ̀sìn Islam ìlọ́ta o ọ̀tá rẹ̀ olè sí ń ta o ìlú rẹ̀ lọ́wọ́ o lábá tí rí àwọn kan ìjọba ní tíra tí dókítà fẹ́ máa fi ṣàǹfààní fáwọn èèyàn yìí wọ́n níjọba orílẹ̀-èdè kan lọ́lọ́ ọrùdánù wọ́n ní ìjọba yẹn rí pé tí a bá fi ń kọ́ ọmọ ọ̀yàkúyà wọ́n lọ ọrùdánù lọ́rọ̀ alọ̀ òun kó tí àwọn lọ́fẹ́ máa lọ fi kọ́ ọmọ lọ́wọ́ báyìí o
Irọ́ wọn pa ẹgbẹ́ ẹgbẹ́ tí lẹ́nu tí àti abẹ́bà ké ní ọ̀dọ́sọ ọlọ́run kò sí mòlúdì mọ́sẹ̀bọ̀ mọ́ ẹni tẹ́m̀bẹ̀ dáàdì jẹ́ ẹlẹ́bọ. Abubakar ní mẹ́nu pẹ̀lá nàbí àwọn bẹ́ẹ̀ adáwẹ́bẹ́ lọ ọlọ́run má wọ́lá dọ́kítọ̀ àmín wọ́n ti dà wọ́n máa lọ́wọ́ àmín ọ̀rọ̀ àti ìgbọ̀ ọlọ́run àmín